ọmọ alábàríkà tó tara ìyá alábàríkà jáde tó daṣọ àlùbáríkà bora tó ń kọrin àlùbáríkà tó ń hùwà àlùbáríkà ní gbogbo ibi tó bá dé ìyẹn Alhaji Abdulwasi Pasuma à ń fún wa ní àmì ẹ̀yẹ mímọ rírì yín ní orúkọ iléeṣẹ́ Quadri Hamzat International àti àjọ Yorùbá àpapọ̀ lágbàáyé. Wọ́n fún Alhaji Pasuma ní àmì ẹ̀yẹ olùkọrin fújì tó dáa jù fọ́dún yìí. Ṣé mo sọ Yorùbá yẹn dáadáa? Tó ní ẹ̀kọ́ jù, tó ní ìtẹríba jù. Èmi ni mo alẹ́ ìyàwó ambassador lẹ́ẹ̀kan, èmi náà ò fẹ́ sọ òyìnbó. Akínyín kú oríire, ìwà yín tẹ̀ ń wù tara yín fi ń fẹ́ràn yín, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ padà. Bẹ́ẹ̀ bá rọ. Ẹ bá mi sọ pé ọjà bó ṣe wà ẹ́ bíyàn bá fẹ́ sógun ó lè lọlé aláwọ̀ má lọlé aláfa ọjà ìwọ mú pàṣọ agúnmọ̀ owó ni kó wá wọ tíṣàtì yẹn báyìí wà láyà àwọn èèyàn máa dùn ní 200,000 tó o bá ní kí ló dé wọn ní ẹ̀ẹ́dì lára bá wà sí bẹ́ẹ̀ bá rí aṣọ yẹn lára bàbá wà sí mo ní àlùbáríkà ní ìjẹba iná libara kẹta oríire ní ìjẹba òun ọjọ́ tí àbúrò mi sọ fún mi kó ń lọ ọ̀dọ̀ wọn mo ní sí Alhaji Pasuma sì dán lóhùn àbí sí ìyá ní pẹ̀lú òkú ọlọ́run ní sẹ́yìn ìwọ ní dábì lóhùn ní ìwọ ló lè ní dandan ní kémi ọ̀dọ́ ìwọ tó tí wọ́n bá ti dábì lóhùn ọ̀sẹ́ ni mo lè pè tí ìyí tí ò ní dábì lóhùn Olúwa kó wọlá kóhùn lọ́ba tó ṣe yín ní iyọ̀ ayé Ọlọ́run ṣe yín ní oyin fáyé Olúwa ṣe yín ní àlùbáríkà. Ọlọ́run ṣe ṣe káwọ́là ní bí wọn nù. Mo ń sọ fún Alhaja káwọ́là níta ó ṣe jẹ́wọ́ tí wọ́n bá ní kán múnú fámìlì yín pé ta la fẹ́ fún lókìkí ó lè má jẹ́wọ́. Tó bá jẹ́ pé nìyàn la ní kó píìkì òkìkí ó lè má kan Alhaji Pasuma. Tó bá jẹ́ pé nìkan la ní kó píìkì oríire ó lè má kan Abdulkadir. Àmọ́ yaqtasu bi rahmatihi man yasha. Ọlọ́run ní pín ẹni ọba sì ti fún ó fún nu ẹni tí ò bá gbà fún yóò jẹun tó ń máyé ni. Ìyàwó káwọ́là ẹ jẹ àwọn ọ̀tá yín máyé. Alhaji Pasuma àwọn ọ̀tá tẹ̀ ń jẹ máyé ò tí ì tó. Aláàánú ní bọ́sọ̀ ìtẹ́dá òrònú o. Bẹ́ẹ̀ni kan bá ń sàánú èèyàn tí ń sàánú èèyàn ó níbi tí ó ṣe dé tí ó fi dúró. Ọba tó ní wá ló tún ní mọ́tò míì tí ó tún gbé èèyàn dé bọ́sítọ̀pù míì. Ọ̀dọ̀ Ọlọ́run ní bọ́sítọ̀pù àánú òpin sí. Ẹ̀dá máa ń ran èèyàn lọ́wọ́ tó bá dé lẹ́fù kan tí ó ní wò ó tó gẹ́ báyìí Ọlọ́run wà kọ́ mi tó bá jẹ́ni tọ́lọ̀ fẹ́ gbé lọ bí gíga. Olúwa